ẹ ti ṣọdún ẹ̀yin náà o, ẹ ó ṣe ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ sí. Ẹ ti ṣọdún ẹ̀yin náà o, ẹ ó ṣe ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ sí. Ìyá wa Princess Grace Bámidélé aya Àjàyí Níráyọ̀, ẹ ó ṣe ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ sí. Ìyá wa Princess Grace Bámidélé aya Àjàyí Níráyọ̀, ẹ ó ṣe ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ sí. Fúnmi Akéwì ọbí ajá o, mo dábẹ́ ẹnu mo ní mo rọ̀ bí òwe. Nítorí ìyá wa gangan Princess Grace Bámidélé ọmọ Fọláyan náà mo ṣe yọ bí ọjọ́. Ọmọ wa ọmọ ẹkùn, ọmọ agboolélà òkè ìkirọ̀, ọmọ àjọgẹ̀dẹ̀ bí ọlá ò ṣẹ́gi. Ńlẹ́ o, aya Àjàyí Níráyọ̀ o, aya Àjàyí òkìdí olóolòlò oníkọ̀ọ́gá àjípọ̀ omi òṣùrù wẹ́dà. Ẹni Àjàyí gbàgbà tó lè gbà tó ìgúnnugún náà nítòlúwa rẹ̀ o. Àjàyí wẹ̀ lódò gbogbo ọmọge yọwọ́ ṣẹ̀dá múlò ṣẹ̀tẹ̀ mi ló gbà. Àjàyí òkìdí olóṣẹ̀tẹ̀ mi ló mú o. Bàbá yín rèmi wọ́n bẹ́bí yín lọ́mọ gangan. Ẹ̀fọn nílé o. Fúnmi Akéwì ajíjẹran tó tóbi, ajímájẹran tó léegun, ajíkọrọ ìwọ̀ sí bàbá yín débẹ̀ gangan. Ẹ̀fọn níbi wọ́n bẹ́bí yín lọ́mọ gangan o. Ẹ̀fọn alaye náà ni mo wí. Ẹ̀fọn alaye náà ni mo ń sọ. Ẹ̀fọn ìpẹ̀lẹ́ o, ọmọ olókè. Òkè kó má láyé tilé òkun. Èdú ilé àwọn ẹ̀fọn kú mòye. Lọ́mọdé lágbà nílé lóko, ibi àbí ní àṣẹ. Ìmọ̀mọ̀ gbàgbé ilé ọlọ́run làbáyà o. Ẹ̀fọn ìpẹ̀lẹ́ o, ọmọ olókè. Èdú ilé àwọn ẹ̀fọn kú mòye. Ọba láyé ló ẹ̀fọn ìwàrà fọ́ mẹ́fà kété ń di ẹ̀fọn mú gbọ̀ngbọ̀n. Àkọ́dá ìlú Olódùmarè lẹ̀fọn alaye jẹ́. Afẹ́fẹ́ ibẹ̀ ó tún ní lára omi ibẹ̀ àmúfọkànbalẹ̀ ní òkè ìjàrùn. Ó jìnnà sẹ́lẹ̀ ẹ̀fọn gangan o. Ẹ̀fọn ìpẹ̀lẹ́ ọmọ olókè. Èdú ilé àwọn ẹ̀fọn kú mòye. Uyọ̀ lẹ̀fọn jẹ́ láwùjọ èrò dandan máa ní ààyè. Ọbalú èjìgán ẹ̀mọ́ ùsàjà ùkàgbé ùsọ̀kan. Ẹ̀fọn nídìí mú gbọ̀ngbọ̀n. Ẹ̀fọn ìpẹ̀lẹ́ ọmọ olókè. Èdú ilé àwọn ẹ̀fọn kú mòye. Èdùmàrè jọ̀wọ́ dákun dábọ̀ bá wa dá ìlú ẹ̀fọn alaye sí o. Àmì o, àmì àṣẹ. Ìyá wa Princess Grace Bámidélé, ẹ dákun ẹ bá mi tẹ́wọ́ kẹ́ ẹ ṣàmì àdúrà kẹsì bá mi gbé tọ́ àdúrà mi. Ẹ máa fọwọ́ pẹ́ irúfèrè gìjọbi báyé bá ti ń jáyé. Ohun tó dùn yìí nínú òmà ní báyìí nínú jẹ́ lágbára bàbá mi aláwùrà bí o. Ayọ̀ yín ò ní dìbìnú jẹ́, iyọ̀ yín ò máa ní ìdòògùn báyé bá ti ń jáyé o. Ẹ ò ní rántí ọdún èyí bú sẹ́kú lágbára Olúwa yóò ní ìgbàṣọ ẹ̀yà ara yín dànù. Ẹ ò ní mọ sáàárẹ̀ ọmọ lórúkọ Olúwa bó ti wù ú ó kéré mọ́. Àjíǹde ara yóò máa jẹ́ fún yín lórúkọ bàbá mi o. Mo ní congratulation many happy returns. Ìgbà ọdún ọjọ́ kan ní lágbára bàbá mi òkè. Iwájú lọ́pẹ́ ẹ̀bì tí retí o. Iwájú náà lẹ ó máa lọ.